Madam Adeza, it is well with you. Ṣé most problem tá a máa ń ní ni pé majority àwọn èèyàn kan ń wò wá wọn mọ̀ wípé iṣẹ́ là ń ṣe. It is a work. This thing we are doing, iṣẹ́ ni. Tó bá jẹ́ pé story ayé ara tèmi lèmi fẹ́ fi ṣe program, I won't be doing this kind of program I'm doing. Because my life is completely, entirely different from what I'm saying here. But a whole lot of people are so ignorant. Some of them are illiterate. Some of them don't know that apart from the fact pé kéèyàn sọ̀rọ̀ gan capacity ni ọ̀rọ̀ sísọ. Apart from that fact, this work we are doing is more of a call than skill. Ìkan lára àwọn coach wa ní counseling school tí mo lọ. Wọ́n ní counseling is a call. It is not a skill. Pé calling ni. So, nǹkan tí a pè wá sí láti ṣe. Ṣóyé wa, but àwọn míì wà tó jẹ́ pé when they see you talking, they assume that you're talking about yourself. If I want to talk about my real self, when I started, me sọ nísìnyí o, but when I started, tó bá yẹ pé real self mi mo fẹ́ máa sọ, I'll be talking celibacy every day. Celibacy. That's what I'm going to be talking. But many people think that when you talk something, they don't know maybe you are learned, you have been trained to do it. You're learned for that thing. You're a researcher on that thing, or you're a professional on that thing, or God intentionally make you to do that work. They assume pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ, nínú ayé ẹ, òun ló ń sọ sórí social media. That is the reason why ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ lè gbà kí àrọ́mọdọ́mọ yín jẹ́ ìyàwó kékeré. Iná fi ń pe aláàjì ìyẹn ọkọ yín tí wọ́n bí wọ́n pé ṣé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé ni, because wọ́n ti assume, because wọ́n mọ̀ pé ìyàwó kékeré ni yín, so wọ́n ti assume pé bóyá ojú yín rí nǹkan kan lẹ fi sọ bẹ́ẹ̀, because wọ́n ti believe pé iṣẹ́ tẹ́ ń ṣe yìí family yín lẹ wá ń portray lórí screen. It is when you are doing this kind of work that you will understand that people doing this work are completely different from what they are doing on the screen. Bẹ́ọ̀lá pé nǹkan tẹ́mi ń ṣe ó farajọ́ ó ní mo ṣe understand àlàyé yín. Ṣé rí gbogbo àwọn tó wà ní TikTok yẹn, many of them are illiterate. They have not been to school. They don't know the fact that somebody who has never given birth before can be so learned to the extent pé tó bá ń gbẹ̀bí, tó bá ní complication, wọ́n á ránṣẹ́ sẹ́ni yẹn, òun fúnra rẹ̀ ò dẹ̀ ṣàbíamọ rí. Because pé he or she might be a professional in that line. He might be a professional in that field. But somebody that has not been to school kò ní rò pé ó ṣeé ṣe kí ẹni tí ò ní ìrírí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó lè kọ́ tó bá kẹ́kọ̀ọ́ débẹ̀. So that is the reason why I want to believe that Alhaji is elderly, because mo ti rí fọ́tò wọn nígbà tẹ̀sí anniversary. Mo dẹ̀ mọ̀ pé wọn ní bínú, because I want to believe that àwọn tó ń pè wọ́n yẹn is not as if pé bóyá àwọn people náà fẹ́ràn yín o. Wọ́n kàn fẹ́ fi rọ́wádìí òótọ́ ni o. But it is normal pé tẹ́ bá sọ pé ẹ fẹ́ kí àrọ́mọdọ́mọ yín jẹ́ ìyàwó kékeré, tẹ́yìn dẹ̀ jẹ́ ìyàwó kékeré, anybody tí ò bá kí ní second thought ó lè assume para yín lẹ́ ń bá wí. Meanwhile, tẹ́ bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ gan, do you think did anybody think that ìyàwó kékeré is a very easy thing? It was when I started this work tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lèmi gan tó ṣe ń change most orientation tí mo máa ń ní nípa àwọn ìyàwó kékeré yẹn. Torí in those days a máa ń feel pa àwọn lẹ̀mí ọ̀gá, àwọn náà ń gbádùn, aláìdá ni wọ́n, èṣù ni wọ́n, gbé kinní kan ni wọ́n. Ìyà tí ìyàwó kékeré mi ń jẹ, ẹ sọ fún ẹlòmíì pé instead tó fi lọ ṣe ìyàwó kékeré kúkú remain single. Many of these second, third, fourth wife wọ́n ń jẹ ìyáláyàyà. Many of them, the man will not give them attention. Tọkùnrin yẹn bá ṣe nǹkan tí ò dáa fún wọn, wọ́n lè lọ report, wọ́n lè taná fẹ́ report ẹ̀ fún. Wọ́n á sọ fún ẹ pé Ọlọ́run ló mú ẹ náà. Yes, many of them ò kí ń lè express mind wọn torí wọ́n mọ̀ wò pé tó bá lọ yarí, tó bá bínú má wọn lọ́wọ́, ó lè má wá wọn wá mọ́. A lot of people, àwọn tó máa jẹ́ ìyàwó kékeré, especially àwọn tó bẹ́ẹ̀ pé ọkọ tó fẹ́ wọn kò kí ń ṣe balancing, bóyá ẹni tí ì ṣe yí pé
ó wà knowledgeable nípa polygyny tó jẹ́ pé ó kàn rí frustration kan ó dẹ̀ gbìyànjú kíkiní yẹn ò settle ló fi lọ fẹ́yàwó tí ò really ní wisdom bẹ́ẹ̀ ṣe sọ pé aláàjì máa ń apply wisdom láti balance láti yí ẹ̀tẹ́ ti fẹ́ wọn kì í ṣe gbogbo ọkùnrin ló wà intelligent tó yẹn. So àwọn obìnrin àwọn ìyàwó kékeré tó ń send voice note sí yín tó ń pè yín tó ní kẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ lórí àwọn nǹkan yẹn ìtọ́jú àwọn yẹn rí nìyẹn àmọ́yé wọn nínú DM mi náà bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé we have to be confidential about people's plight. In fact there is one tó sọ pé òun tiẹ̀ fẹ́ kí n tiẹ̀ ṣe live stream fóun bí mo ṣe ṣe live fún gẹ̀ tó wá share story ẹ̀ yẹn wípé láti ọdún tóun ti fẹ́ ọkọ òun níyálé òun ti máa ń pe àwọn ìbejì òun lọ́mọ àlè tóun dẹ̀ máa sọ wípé kán lọ rán test fún àwọn ọmọ yìí ó ní dèní ọkọ ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. So many of these ìyàwó kékeré they are really suffering. In fact àwọn míì wà tó yẹ pé it's better for them to remain single gan nígbà tí wọ́n bá narrate ordeal wọn. So tẹ́ bá sọ pé ẹ fẹ́ kí àrọ́mọdọ́mọ yín jẹ́ ìyàwó kékeré kò sí ní tó burú bẹ́ẹ̀. Yes nǹkan tẹ́ ẹ sọ yẹn ò burú now because kékeré lẹ́yìn you are the one that knows the reason why you are saying it. So ó lè jẹ́ pé nítorí experiences àwọn èèyàn out of our clients tẹ́ ní but you see the general public the whole social media to put together large percentage of àwọn tán wà ń bẹ̀ they are illiterate. They don't know that when you are a professional in something you don't have to experience that thing before you talk about it because akẹ́kọ̀ọ́ dé bẹ́ẹ̀ ni yàtọ̀ fáwọn tán gbọ́ tán branch tí Ọlọ́run bá bùyàn lẹ́bùn tó bùyàn ní làákàyè Ọlọ́run á mọ̀mọ́ ṣàyàn lẹ́sà fún iṣẹ́ tó fẹ́ kéèyàn ṣe. So a whole lot of people don't know that our life is completely and entirely different from the work we are doing on air. That is the reason why you don't use screen to judge people. Tó bá ti fi screen judge àwọn èèyàn, you're on your own. That's why ó easy fún àwọn èèyàn láti máa fojú burúkú wo àwọn tó ń sọ̀rọ̀. Especially those people that talk sex and moral we that we talk kókó àtòbò. It's so easy láti fojú burúkú wo wọn bẹ́ẹ̀ burúkú ni wọ́n because screen is so deceptive. Ó máa portray àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn bí ẹ̀yin pé aláìdá ni wọ́n. It is when you see them in the real life wàá rí wípé you have really made a very terrible mistakes by profiling them. So that is the reason why I understand the fact that Alhaji will know and understand that fact. Àwọn tán pè wọ́n yẹn it's not as if those people they are really concerned about you pé kí lè tó lórí yín fi ń sọ pé àwọn ò fẹ́ kọ́ àrọ́mọdọ́mọ àwọn ṣèyàwó kékeré. It's very easy láti pe Alhaji kan ti béèrè àwọn yẹn fẹ́ mọ̀ di fín ìdí kókó ni. That is number one. Then number two tẹ́ ẹ bá tiẹ̀ wá sọ pé ẹ fẹ́ kí àrọ́mọdọ́mọ yín jẹ́ ìyàwó kékeré ọ̀rọ̀ gidi lẹ sọ. Yes nítorí wípé nǹkan tí ojú àwọn tán jẹ́ kékeré ń rí òun lẹ́yìn ṣe ń sọ society ò ní rí wọn bí èèyàn gidi tí àwọn kékeré kan bá wà ń sìn bóyá ń wà burúkú sí àbí bóyá àbádọ́nù rẹ̀ àbí bóyá punish ẹ̀ ta ló fẹ́ gbìjà rẹ̀ à ń sọ̀rọ̀ àwọn ìyàwó kékeré tán fẹ́ ní sulọ́kà kì í ṣe single baby mama tán fún lóyún lẹ́gbẹ̀ẹ́ kọ̀rọ̀ o láwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wọn wọlé gan ní sulọ́kà àwọn ìyàwó kékeré míì wà tó ṣe pé ìyáálé ti lọ kán tó fẹ́ wọn gan wọlé when the ìyáálé come back ogun ló máa gbé tì wọ́n and most time àwọn ọkùnrin yẹn ò kí ń lè defend wọn tó àìmọye irú wọn. There is even this one of them tó wá ìgbà tí wàhálà yẹn pọ̀ ó kúrò nínú ilé yẹn ó lọ pẹ̀lú ọmọ méjì so ibi tó wá kó lọ yẹn ọkọ yẹn á tún wá mọ́ bá ń bẹ̀ pé bó ṣe lọ yẹn ìyàwó jẹun nǹkan nǹkan mo wá gba nọ́mbà ọkọ yẹn mo wá pè ó wá ní mo wá sọ fún mo ní nígbà tẹ́yìn mọ̀ pé tó bá lọ ìyàwó jẹyìn nígbà tí wọ́n ń gbógun tì kí lé tẹ́yìn ò gbìjà rẹ̀ kí lé tẹ́yìn ò defend rẹ̀ ńgbà náà because wàhálà tí wọ́n ń gbé tí ló pọ̀ tó fi wò pé jẹ́ kó òun mọ́ lọ so that is the plight of so many ìyàwó kékeré because society tá à ń gbé àwọn èèyàn agree pé kọkùnrin níyàwó kan kó wá lálẹ́ 15 wọ́n agree wọ́n accept yẹn ju pé kọkùnrin fẹ́ yàwó kékeré so when the ìyàwó kékeré comes wọ́n á dẹ́yẹ sí wọ́n á gbógun tì wọ́n á kọ̀lé ẹ̀ ní names tí ò jẹ́ wọ́n á frustrate ayé ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó kékeré mi gan wà tó yẹ pé eventually wọ́n máa ń dá gbégbẹ̀yìn ni bóyá nǹkan tí client tẹ̀yìn go through nìyẹn tẹ̀yìn fi sọ ń tẹ́ sọ yẹn but a lot of people ò ní rí bẹ́ẹ̀ thank God pé sọ pé ẹ̀ ń play voice note yẹn fọ́kọ yín lọ́kọ yín tó wá rí pé ẹ̀yà àwọn client yín ni wọ́n ní kẹ́ ẹ sọ àwọn ọ̀rọ̀ yìí kì í ṣe pé bóyá ẹ̀yin fúnra yín lẹ dáwọ́ yọ láti sọ so bó ṣe máa ń rí nìyẹn statement tẹ́ sọ is a very valid one pé ẹ fẹ́ kí àrọ́mọdọ́mọ yín jẹ́ ìyàwó kékeré is a very valid statement ó valid gan
ṣé mọ̀ àwa tá à ń ṣiṣẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé ní apart from the fact that humanity là ń ṣiṣẹ́ fún, we are still trying to build a society of moral. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké àdúgbò náà máa tẹ̀lé tán máa tọwọ́ bọ̀ lára káàkiri ilẹ̀. àbẹ́ni tó fẹ́ yàwó ọdún 2 ọdún 3 tí yàwó ò gbà fún, ṣe báwọn ọmọ kan ló máa bà láyé jẹ́ ládùúgbò. instead tí ó fi mọ́ ṣe yẹn tí ó mọ́ defile àwọn ọmọ kékeré kiri àdúgbò kó kúkú fẹ́ yàwó so that there will be respect and honour for him. nǹkan tí àwa ń sọ nìyẹn. ẹni tó bá fẹ́ jẹ́ celibate tí ò fẹ́ níyàwó rárá ever in his life, àyè wà fún. ẹni tó bá ní òun ò fẹ́ ṣe ìyàwó, òun ò fẹ́ lọ́kọ, òun ò fẹ́ níyàwó, àyè wà fún, especially in Christianity. àwọn tán sọ̀rọ̀ marriage jù gan Christianity, they were never married. tó bá dẹ̀ mọ̀ pé ìyàwó ló fẹ́ do it rightly. nǹkan táwọn advocate fún nìyẹn. nobody is saying ẹ lọ mọ́ ọkọ́bìnrin, kí ló kan anybody kan yẹn. so ẹ jọ ń torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń pe aláàjì ìyẹn ọkọ Madam Adeza, ẹ má pè wọ́n mọ́. gbogbo yín tẹ́ ń pe aláàjì náà kì í ṣe pé ẹ fẹ́ràn ìyá yìí, kì í ṣe pé ẹ fẹ́ràn Madam Adeza náà lẹ ṣe ń pe ọkọ wọn. no be say you fẹ́ràn her, no be say you fẹ́ràn her, ẹ fẹ́ má bòsí ni. àbòsí fún ìdí kókó lẹ̀ ń wá. Stop calling her husband. iṣẹ́ tá ń ṣe iṣẹ́ ni. That is why our own life, our own family is completely exempted. O ò lè gbé life ẹ wá sórí cyberspace kó wá mọ̀ sọ, you will run out of content. Imagine kó jẹ́ life tèmi lèmi fi ń ṣe content nsìn láti yí ọdún yìí, èèyàn ti kó gbá kúrò lórí cyberspace. But this is an everlasting iṣẹ́ ni, kì í ṣe iṣẹ́ tó àfi tí n bá fúnra mi pé I want to retire from content creation. ṣó ti yé wa bẹ́yẹn. So ẹ lọ differentiate family from work. iṣẹ́ tá ń ṣe ni is different from our own life. ṣó yé wa. ẹ̀yin tẹ́ ń pé ẹ má pè mọ́ aláàjì, ẹ má bínú, mo tẹ̀ wọ́n pé aláàjì ò lè bínú ná. aláàjì kan feel pé wọ́n ṣe ń pè wọ́n yẹn definitely he's going to feel bad about that. kí ló dẹ̀ ń ṣe ẹ ṣẹlẹ̀, what have you said? And we thank God pé ìyá láwọn ti delete fídíò yẹn náà, wọ́n ṣe delete ẹ̀yẹn náà ló dáa. But as for me, nǹkan tán sọ ń bẹ̀ ò burú jù pé àwọn ò lè jẹ́ ká rọmọdọ́mọ àwọn jẹ́yàwó kékeré. Of course, because àwọn ìyá tán ti lọ gan tán má ti rí pé yàwó mi dé, wọ́n kódà gbogbo ẹ̀bẹ̀ tán ti ń bẹ̀ wọ́n tẹ́lẹ̀ wọ́n sáré dé ni. wọ́n sì wá mọ̀ pẹ́ni ẹlẹ́ni ló kọ tí ò jẹ́ wọ́n ní láwọn ti lọ kó tó di pọ́n fẹ́ wọlé. So many things lójú àwọn ìyàwó kékeré ń rí. So téèyàn bá lòun ò fẹ́ ká rọmọdọ́mọ òun jẹ́ ìyàwó kékeré, kò ń sọ̀rọ̀ burúkú ló sọ, ọ̀rọ̀ gidi ló sọ. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn gan òmọlẹ̀ tí ó mọ̀ là tán àwọn bí tí orí ó sọ àwọn kalẹ̀ sí in life, àwọn náà máa gbógun ti àwọn èèyàn tó jẹ́ pé níwọ̀n mọ́ bí tọ́mọ tí wọn náà rìn dé. So as far as I'm concerned, kò sí nǹkan tó burú nínú nǹkan tí ìyá yẹn sọ. Kò dẹ̀ túmọ̀ sí wípé life wọn náà fi ń marriage wọn náà fi ń sọ bẹ́ẹ̀, ìyẹn ò túmọ̀ sí bó ṣe jẹ́ nìyẹn. It is well with us.